Máàkù orí kẹtàlá láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kẹtàdínlógójì. Bí ó sì ti ń ti tẹ́ḿpìlì jáde, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí pé, Olùkọ́ni, wo irú òkúta àti irú ilé tí ó wà níhìn yìí. Jésù sì dáhùn wí fún un pé, ìwọ rí ilé ńlá wọ̀nyí, kì yóò sí òkúta kan tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. Bí ó sì ti jókòó lórí òkè Ólífì tí ó kọjú sí tẹ́ḿpìlì, Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti Áńdérù bí léèrè níkọ̀kọ̀ wípé, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì nígbà tí gbogbo nǹkan wọ̀nyí yóò ṣẹ? Jésù sì dá wọn lóhùn, ó bẹ̀rẹ̀ sí sọ fún wọn pé, ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ. Nítorí àwọn ènìyàn púpọ̀ yóò wá lé orúkọ mi, wípé èmi ni Kristi, wọn ó sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Nígbà tí ẹ̀yin bá sì ń gbúròó ogun àti ìdágìrì ogun, kí ẹ̀yin kí ó má ṣe jáyà, nítorí irú nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ, ṣùgbọ́n òpin náà kì í ṣe nísinsìnyí. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀, ìyàn yóò sì wà àti wàhálà, nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Ṣùgbọ́n ẹ máa kíyèsára yín, nítorí wọn ó sì fi yín lé àwọn ìgbìmọ̀ lọ́wọ́, a ó sì lù yín nínú sínágọ́gù, a ó sì mú yín dúró níwájú àwọn baálẹ̀ àti àwọn ọba nítorí orúkọ mi fún ẹ̀rí sí wọn. A kò lè ṣàmáì kọ wàásù ìrere ní gbogbo orílẹ̀-èdè, ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń fà yín lọ, tí wọ́n bá sì ń fi yín lé wọn lọ́wọ́, ẹ má ṣe ṣàníyàn ṣáájú ohun tí ẹ ó sọ, ṣùgbọ́n ohun tí a bá fi fún yín ní wákàtí náà, òun ni kí ẹ̀yin kí ó wí, nítorí kì í ṣe ẹ̀yin ní wí bí kò ṣe Ẹ̀mí Mímọ́. Arákùnrin yóò sì fi arákùnrin fún pípa, àti bàbá yóò fi ọmọ rẹ̀ hàn, àwọn ọmọ yóò sì dìde sí òbí wọn, wọn ó sì mú kí a pa wọ́n. Gbogbo ènìyàn ni yóò sì kórìíra yín nítorí orúkọ mi, ṣùgbọ́n ẹni tí ó bá forí tì títí fi dé òpin, òun náà lè a ó gbàlà. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro ni, tí ó dúró níbi tí kò tọ́, tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ, ẹnikẹ́ni tí ó bá kà á kì yóò yè. Nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà sá lọ sí orí òkè. Kí ẹni tí ń bẹ lórí ilẹ̀ kí ó má ṣe sọ̀kalẹ̀ lọ sínú ilé, bẹ́ẹ̀ ni kí ó má sì ṣe wọ inú rẹ̀ láti mú ohunkóhun jáde nínú ilé rẹ̀. Àti kí ẹni tí ń bẹ ní oko kí ó má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ rẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti fún àwọn tí ó ń fi ọmú fún ọmọ mu ní ọjọ́ wọ̀n-ọn-nì. Kí ẹ sì máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe bọ́ sí ìgbà òtútù. Nítorí ọjọ́ wọ̀n-ọn-nì yóò jẹ́ ọjọ́ ìpọ́njú, irú èyí tí kò sí láti ìgbà ọjọ́ ìwá tí Ọlọ́run dá títí fi di àkókò yìí, irú rẹ̀ kì yóò sì sí. Bí kò sì ṣe bí Olúwa ti ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè là, ṣùgbọ́n nítorí tí àwọn àyànfẹ́ tí ó ti yàn, ó ti ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú. Nítorí náà bí ẹnìkan bá wí fún yín pé, wò ó, Kristi ń bẹ níhìn-ín, tàbí wò ó, ó ń bẹ lọ́hùn, ẹ má ṣe gbà á gbọ́. Nítorí àwọn èké Kristi àti àwọn èké wòlíì yóò dìde, wọn ó sì fi àmì àti ohun ìyanu hàn, tó bẹ́ẹ̀ bí ó ṣe wọn ìbá tan àwọn àyànfẹ́ pàápàá. Ṣùgbọ́n kíyèsára, wò ó, mo sọ ohun gbogbo fún yín tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ wọ̀n-ọn-nì lẹ́yìn ìpọ́njú náà, oòrùn yóò ṣókùn, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn. Àwọn ìràwọ̀ ojú ọ̀run yóò já sílẹ̀, àti agbára tí ń bẹ lé ọ̀run lè a ó sì mì tìtì. Nígbà náà ni wọn ó sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára ńlá àti ògo. Nígbà náà ni yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀, yóò sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkángun ayé títí dé ìkángun ọ̀run. Nísinsìnyí ẹ kọ òwe lára igi ọ̀pọ̀tọ́. Nígbà tí ẹ̀ka rẹ̀ bá yọ titun, tí ó bá sì ru ewé, ẹ̀yin mọ̀ pé ìgbà ẹ̀rùn súnmọ́ etílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà li ẹ̀yin nígbà tí ẹ̀yin bá rí nǹkan wọ̀nyí tí ń ṣẹ, kí ẹ mọ̀ pé ó súnmọ́ etílé tán lẹ́yìn ilẹ̀kùn. Lóòótọ́ ni mo wí fún yín, ìran yìí kì yóò rékọjá títí a ó fi mú gbogbo nǹkan wọ̀nyí ṣẹ. Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà kò sí ẹnìkan tí ó mọ̀, kò sí, kì í tilẹ̀ ṣe àwọn áńgẹ́lì ọ̀run tàbí ọmọ, bí kò ṣe bàbá mi nìkan ṣoṣo.
ẹ máa ṣọ́ra kí ẹ sì máa gbàdúrà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí àkókò náà yóò dé. Nítorí ọmọ ènìyàn dàbí ọkùnrin kan tí ó lọ sí àjò tí ó jìnnà réré, ẹni tí ó fi ilé rẹ̀ sílẹ̀ tí ó sì fi àṣẹ fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ àti iṣẹ́ olúkúlùkù fún un, tí ó sì fi àṣẹ fún olùṣọ́nà kí ó máa ṣọ́nà. Nítorí náà ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí baálé ilé ń bọ̀ wá, bíi ní alẹ́ ni tàbí láàrin ọ̀gànjọ́ tàbí ní àkùkọ tàbí ní òwúrọ̀, pé nígbà tó bá dé ní òjijì kí ó má ṣe bá yín ní ojú oorun. Ohun tí mo wí fún yín mo wí fún gbogbo ènìyàn, ẹ máa ṣọ́nà.